Gbogbo ọmọ Yorùbá ẹ mà kásán ẹ̀ka alẹ́ ẹ kúrọ̀lẹ́ etí tẹ́ ẹ fi ń gbọ́ wọ̀ dídí nítorí náà bá mi Òṣùpá ní ó dilé Aláàfin Ọ̀yọ́ bẹ́ẹ̀ ni ó dilé Aláàfin Ọ̀yọ́ ǹjẹ́ ẹ ti gbọ́ nítorí wípé Aláàfin ti pàṣẹ wọn l'Aláàfin pàṣẹ bẹ́ẹ̀ ni wọn l'Aláàfin ti pàṣẹ o wípé àgbẹ̀ kan ò lè roko títí tí kò gbàgbé ilé. Gbogbo ọmọ Ọ̀yọ́ mèsì gbogbo Ọ̀yọ́ ilé gbogbo ẹ̀yin Odòyọ́ ẹ̀fàyà wọ́n fọkẹ́ padà sílé o ilé làbọ̀ síbi oko ta ló sọ èyí lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí information tí ó tẹ̀ wá lọ́wọ́ ni wípé Aláàfin ti pàṣẹ ẹ̀dẹ̀ mọ̀ pé tọ́ba bá pàṣẹ kí kẹ̀kẹ́ kó pa ni bẹ́ẹ̀ ni Aláàfin ti pàṣẹ o wípé gbogbo ọmọ Ọ̀yọ́ pátápátá ẹ dẹ̀yìn ẹ padà lẹ́yìn olóyè Sunday Ìgbòho ṣá kábíyèsí Aláàfin ti Ọ̀yọ́ ọba Abímbọ́lá Ọ̀wọ́adé bàbá ẹlẹ́wù ẹ̀tù bàbá ti pàṣẹ o wọ́n ti pè gbogbo ọmọ Ọ̀yọ́ wọ́n ti pè àwọn ọmọ Ọ̀yọ́ pé ẹ kúrò nínú Yorùbá nation àbí ó kúrò lẹ́yìn ọmọ Adéyẹmọ ni kó kúrò nínú Yorùbá nation ṣe kó lọ dá dúró ní báyìí ìyẹn ní kọ́kọ́ kábíyèsí Ọwọ́adé tún pa láṣẹ oníṣẹ́ fẹ́ gbọ́ ẹ kúrò nínú gbogbo ìfẹ́ ló dùn ìyẹn tó túmọ̀ sí gbogbo ẹgbẹ́ àpapọ̀ ilẹ̀ Yorùbá ẹ kúrò níbẹ̀ ẹ kúrò ẹ ta kété ẹ jẹ́ kí àbàtà yín kó má bòdò ṣe mọ́ kó dá dúró tó túmọ̀ sí wípé àti Yorùbá nation àti gbogbo ìfẹ́ ló dùn club for Yorùbá o kí ọmọ Ọ̀yọ́ kó kúrò níbẹ̀ kódà kó má bàa odidi olóyè Sunday Ìgbòho ṣe mọ́ ìyẹn ní kọ́kọ́ wọn tó bá jẹ́ kó yé wa pé ṣe rí gbogbo ẹgbẹ́ tàbí àwọn ènìyàn tó ń jìjàgbara fún Yorùbá nation ẹ wo ẹ padà lẹ́yìn wọn bẹ́ẹ̀ ni a ò ṣe pẹ̀lú wọn mọ́ olóyè Sunday Ìgbòho wọ́n ti ní pé kí wọ́n padà lẹ́yìn bàbá àbá èyí tó wá lé olè ti kẹ́ ó wá lẹ́gbà báyìí o nítorí pé ọba Abímbọ́lá ti bínú ìyẹn Aláàfin ìpínlẹ̀ ti Ọ̀yọ́ ọmọ òjò pàṣẹ kẹrẹ mọ́dà ti bà ọmọ kú tí kò gbọ́dọ̀ pa bàbá ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ gbédè ẹ dákun ẹjọ́ ẹ jèbù ẹ àwọn olùgbẹ̀bẹ̀ sọ́rí tó ṣe bí ọ̀rọ̀ ẹ dákun kí ló wá fa ìjà kí ló fa ohun tó bí ọ̀rọ̀ yìí wá kò jù lọ látàrí oríkì yìí ni o oríkì yìí náà ni oríkì yìí ti wá fẹ́ dá pìtìpìtì sílẹ̀ báyìí pìtìpìtì ti fẹ́ dé bá everybody wọn nítorí wípé látàrí ibi tí ọmọ Adéyẹmọ ti sọ wípé Aláàfin òládé adé aládìkún la gbà fún Aláàfin lóbi mi tọ́ka mọ́ látàrí oríkì ni wọ́n ní ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ní eléyìí fi ẹ̀rẹ̀ ó fi yí ojú ọmọ Ọ̀yọ́ ni tó túmọ̀ sí pé ó ta àbùkù bá àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pé báwo ló ṣe máa sọ pé ó di Aláàfin òládé látàrí ọ̀rọ̀ yìí ni wàhálà ti wà ó ní ọ̀rọ̀ ti wà tó ti wá di wípé wọ́n ti di pé kọ́lọ́mọ ọmọ ẹ̀ so ẹ wo ọmọ Yorùbá nation la fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún ẹja ká tòjíṣà àwọn èèyàn ara tá a fi máa sọ ilé ayé ènìyàn pé má fẹ́ èèyàn ṣàtìlẹ́yìn nítorí anytime ló lè fọkọ̀ bẹ́ẹ̀ ni anytime ló lè fọkọ̀ po ẹja gbọ́ táwọn èèyàn sọ ojúlówó ọmọ àlè ilẹ̀ Yorùbá ni ò ní jà fún òmìnira bẹ́ẹ̀ nìkan ni ẹ má dá wọn lóhùn o erémọdé lásán ni àbí ṣé nítorí olóyè Sunday Igboho ni wọ́n ṣe ń ṣe Yorùbá nation ni àbí nítorí òmìnira wa pátápátá bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa
oníṣẹ́ ẹ fẹ́ gbọ́ ó dàbí pé Aláàfin ẹ ti kúrò ní ipò eléyìí àbí ká sọ pé ẹ nílò láti jẹ́ kí wọ́n sọ èlọ́ọ̀tì fún yín sí. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ forí adé o, nítorí wípé kò é ṣe pé olóyè Sunday Igboho ṣàlóní Yorùbá nation rárá, bí kò ṣe wípé ó ń dìde fómìnira wa ni. Ẹ jẹ́ ká jọ sọwọ́pọ̀. Ó ti wá dójú ẹ̀ báyìí o, bẹ́ẹ̀ ni ó ti di yan pẹpẹ skátàskátà, ìyẹn iṣu ata yanyan. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, oníṣẹ́ ẹ fẹ́ gbọ́ ọba Abímbọ́lá Òwúadé, ẹ dákun ẹ ṣe pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ ṣé ẹ ò mọ̀ wípé ìrọ̀rùn igi òun náà ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ fẹ́ lọ dá dúró ṣé láti lè máa ṣe ṣàríyá lọ, láti lè máa gápá lápá. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi, oníṣẹ́ ẹ fẹ́ gbọ́ ó dàbí pé Aláàfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ṣe ni wọ́n wá ti bínú, wọ́n wá ti ìkórira, kódà wọ́n wá towútowú ni o, nítorí wípé gbogbo nǹkan ló fẹ́ fi jà. Ṣùgbọ́n bàbá wa ẹ dákun, wọ́n ní ẹ fọwọ́wọ́nú kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́, kẹ́ ẹ dáríjì olóyè Sunday Igboho ṣá. Ṣèbí bàbá ti tọrọ àforíjì, wọ́n dẹ̀ ní bẹ́lẹ́ṣẹ̀ bá mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, wọ́n ní kí pẹ́ lórí ìkúnlẹ̀. Aláàfin ẹ dákun ẹ fọwọ́wọ́nú, bẹ́ẹ̀ ni ẹ fọwọ́wọ́nú, àgbà ìbínú délẹ̀. Bẹ́ẹ̀ ẹja tún gbọ́ nǹkan tí ẹlòmíì sọ. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, ó ní ọlọ́tẹ̀ ni wọ́n o, ọlọ́tẹ̀ làwọn kọ̀ọ̀kan láti ìgbà ìwáṣẹ̀. Ẹ má dá wọn lóhùn, ẹ máa gba Yorùbá nation láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi, ẹja gbé mi. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọ̀yọ́ náà mélòó ni bí ogun kọ́ ló máa ń ṣe wọ́n ni. Ẹ wò ó bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, Yorùbá nation dúró tí mímì kan kò ní mì í. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi pé gẹ́gẹ́ bí èrò tòun Ọọ̀ni wọ́n wá fún ìfẹ́ àti ìdàgbàsókè láti lè jẹ́ kí a fọwọ́ wẹwọ́. Bákan náà Aláàfin ẹ dákun ẹja ṣe bẹ́ẹ̀ kó má bàa palẹ̀ wa lára. Ẹ wo ẹ̀yin ọmọ yẹn, bàbá mi Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá ń bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó ẹ̀ lọ́tí ló sì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ o. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ẹ̀ ṣe àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni tó wá láwọn ní dé kọ́, òun máa láwọn ní dé bá. God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa la fi ń kí yín wípé ó dàbọ̀.